Psalm 2 orin Dáfídì orí kejì. Èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń rọ́ kẹ̀kẹ́ péjọpọ̀ àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán? Àwọn ọba ayé kẹ́sẹ̀ jọ àti àwọn ìjòyè ń gbìmọ̀pọ̀ sí Olúwa àti sí ẹni òróró rẹ̀ pé, ẹ jẹ́ kí a fa idè wọn já, kí a sì mú ọkàn wọn kúrò ní ọ̀dọ̀ wa. Ẹni tí ó jókòó ní ọ̀run yóò rẹ́rìn-ín, Olúwa yóò yọ ṣìtì sí wọn. Nígbà náà ni yóò sọ̀rọ̀ sí wọn ní ìbínú rẹ̀, yóò sì yọ wọ́n lẹ́nu nínú ìbìnújẹ́ rẹ̀ kíkan. Ṣùgbọ́n mo ti fi ọba mi jẹ lórí Síónì, òkè mímọ́ mi, èmi ó sì ròyìn ìpinnu náà. Olúwa wí fún mi pé, ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. Béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní rẹ, àti ìhà òpin ilẹ̀ ayé ní ọrọ̀ ilẹ̀ rẹ. Ọ̀pá irin ni ìwọ ó fi fọ́ wọn, ìwọ ó sì rún wọn wómúwómú bí ohun èlò amọ̀. Ǹjẹ́ nítorí náà kí ẹ̀yin kí ó gbọ́n, ẹ̀yin ọba, kí a sì kọ́ yín, ẹ̀yin onídàájọ́ ayé. Ẹ fi ìbẹ̀rù sin Olúwa, ẹ sì máa yọ̀ tí ẹ̀yin ti ìwárìrì. Fi ẹnu ko ọmọ náà lẹ́nu, kí ó má ṣe bínú, ẹ̀yin á sì ṣègbé ní ọ̀nà náà. Bí ìbínú rẹ̀ bá rudú ẹ̀kún, ìbùkún ni fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé. Àmín.